ẹ lọ́kàn mi ó dàbí òjò òjò. I love you dad. Mi lè fi ẹ́ ṣe é sẹ́ kí ló ṣe é sí. Bí ẹ sọ̀rọ̀ fún ẹ bó ṣe wà yìí. No, you have to believe me because mi nẹ́lu mi tí mo fẹ́ ìwọ ni gbèsè ayé mi ìwọ ni fẹ́ mi ẹni bí ọkàn mi. Ṣé wàá lọ sí. Ibi Awilade yìí. Pekele awujọ awujọ gbèsè. Ikimo calm down. Ikimo lẹ́nu ẹ̀. Èmi ní gbogbo. Classmate mi ni. Ikimo why tó ṣe báyìí náà ó dẹ̀ dé cape. Ó mọ̀ pé Muslim ní láti wọ́n máa ń ké wọn why tó ṣe báyìí náà wá dẹ̀ calm. Mò ń bá sọ̀rọ̀ kọ́kọ́ ní as in schoolmate mi ni. Afa kò lọ fà. Tàǹgẹ̀ ìṣe jẹ́sẹ̀ báwo ṣe jẹ́sẹ̀. Schoolmate mi ni Schoolmate mi lè mi jíde. Mama schoolmate. Schoolmate lè mi jíde. Why ìwọ náà calm ní sùúrù Ee, mo schoolmate dáhùn. Wọ́n ló mọ̀ pé tí wọ́n ti ń róbìnrin pẹ̀lú ẹ̀ ara mi máa ń gbóná. yóò mọ̀ pé wọ́n sì nǹkan ṣe pé classmate mi lòun. Ma ẹ ti sọ̀rọ̀ tó fẹ́ wọnú. Mo ti fa wèrè lẹ́nu. Owó kí mi ò ní steez azimo mi. Ní sùúrù Ẹ sẹ́yìn. ò dẹ̀ explain nǹkan tó ń ṣẹlẹ̀. Nǹkan ṣe ni pé ó fẹ́ gba ìwé òun fẹ́ gba báírò ní sùúrù náà òun fẹ́ gba báírò. Nǹkan ṣe ni pé schoolmate mi ló fẹ́ gba báírò. Orí ẹ̀ o ti wó. Tó o bá tún fọ ọkọ mi tí bá gbá ẹ létí. Ìjọ nítorí Ọlọ́run. Àbórí ilé. Ọ̀dọ̀ járe. Ọ̀rẹ́ rẹ̀. Ìgbẹ́ la ń jí ká mi.